mo lára mo lọ́ba. mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ènìyàn tó wá síbi ọdún fáàmì lọ́dún yìí lágbóró Olódùmarè ìwé ọdún tó ń bọ̀ àjọ pé àjọjọ. mo dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá mi ìyá mi tó wà ní òkè òkun látòrí ìyánífà Adébáyọ̀ rẹ̀ ló wọn Bílíkíṣù látòrí bàbá wa Abíọ́dún látòrí bàbá wa Táyélolú. mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín púpọ̀ náà àwọn tí ó wà lọ́hùn tí mi nìyàn rántí orúkọ mo dúpẹ́ pẹ́ òkun látòrí Bọ́lá látòrí àwọn ènìyàn pàtàkì tó bẹ lókè òkun nílùú Èkó l'Àbújá tẹ support mi fọ́dún fáì ìfáàgbè yìí akọ̀bìnrin sí ní àdúrà yẹn àgbà. àyà mi balẹ̀ mọ́ lára o. Ifá olókun asọ̀rọ̀ dayọ̀ ẹlẹ́rìí pín àtọ́rí ẹni tí ò sún ọ̀ ṣe. Ifá ọmọ ẹni rẹ ọmọ sàkàbí àbọ̀ ọmọ ìkànnà ọwọ́ jẹkùn wọra dé egun. Mọ́ lára mọ́ lọ́ba mọ́ lára o mọ́ lọ́ba àyà mi balẹ̀ mọ́ lára o. Ifá ará ikọ̀ àwùsí o Ifá pẹ̀lẹ́ ará ìdúró mi àwísẹ́ Ifá pẹ̀lẹ́ ará àwọ̀ràn níbi ojúmọ́ rere tí mo wọlé ayé ó kí baba kúkúrú òkè gẹ̀tì o àbọ̀rúbọyè nílé Ifá